ó yẹ tún já lọ ẹjá lọ rèlú àwọn Ìjẹ̀ṣà. ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́. Ìjẹ̀ṣà orídìí ìsáná, ilé bàbá wọn ti múná roko. Ìjẹ̀ṣà ló sì tòlótòló, ẹrú bàbá wọn ló sì pẹ́pẹ́yẹ. ọmọ wa ọmọ bokun Ìjẹ̀ṣà mọ́rò. Ìjẹ̀ṣà Àbẹ̀ní ọmọ olóbì tó pọ̀, ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ̀. èyí tó bá jẹ́ tẹni awọ̀ sáku ẹni, èyí tí ò bá jẹ́ tẹni awọ̀ sínú ikú ẹranko kúkúrú á fi jẹ. ẹ̀yin lọ́mọ arákòókò bìsì, ẹ̀yin lọ́mọ onílẹ̀ obì. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n ṣe ń bí pupa làbúrò. Ìjẹ̀ṣà ọrọ̀ wa kànàdà, èèmọ̀ wa nìyí. ọmọ abọ̀kúnrẹ́ mi, ọmọ àjàká obìnrin gbẹdúgbẹdú, àjàká obìnrin gbẹlùlà. Ìjẹ̀ṣà òṣèré olóbì ìṣèje, òṣèré ni wọ́n olóbì ìṣẹ̀fà, òṣèré ni wọ́n olóbì ìṣẹ̀ndínlógún. ọmọ atẹ́nigbọ́lá òkèké kí bàbá yín ló nìgbàjọ. mi ò mọ bí Àbẹ̀ní ti rọ̀ wọ́n gógó. èyíkéyìí orí làgbàjọra fún mi wálé. ìran òfìjó lóye lé bàbá tó bí yín lọ́mọ. kékeré ọwọ́ wọn kì í mú kọ yan gan. àgbàlagbà ọwọ́ wọn kì í jọ ká bàbà. ìyẹn bá mọ bí èkùrọ́ tí òjò kó ń kóló ẹjẹ́ já lọ rèé fún Ìjẹ̀ṣà jẹ. Ìjẹ̀ṣà kì í jẹ kàbí iyán. Ìjẹ̀ṣà Àbẹ̀ní ọmọ onílẹ̀ obì. Ìjẹ̀ṣà Àbẹ̀ní tẹ́mi ilẹ̀ wọn ò bá torí ẹni wá, òun bá wájú torí ẹni lọ. ẹ̀yin lọ́mọ òkúta kan ẹgbàá kan ni, òkúta méjì ẹgbàá méjì, òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta ni, òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin, òkúta márùn-ún ẹgbàá márùn-ún, òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà, òkúta méje ẹgbàá méje ni, òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ, òkúta mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án. èèyàn tó bá sa mẹ́wàá ló ṣerú ọwá pé ọlá àníràn ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́. ògbólógbò Ìjẹ̀ṣà ní sọ́sọ́ sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí, olówó olé yín ní sọ́sọ́ sí sọ́pọlọ ìtàn. elébúté yín gbayì níbò, àgẹ̀dàkùnfẹ̀ ó gbayì ní Ìjẹ̀ṣà. ìkékeré àdòdòdà ó gbayì ní sọdá Mọ́kọ́lá. ẹ̀yin ọmọ òbíkan èdè solókòókò lé. tó bá mú wájú sópin amẹ́yìn sópa. àfààní kòkò sàwẹ̀fì. ṣé bí bàbá yín la kọ́ tí kalẹ̀ má bẹ̀wẹ̀. ọmọ alájà ló kì í délédélé, ó ní ẹ̀kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. àlàbá yín tí ó ní méjìlè, ó ní káyìrè bára wa ṣe ẹja jọ sàmì